làwọn adìkẹ́ wá kí bó lára o. bó lára yín. ẹjọ́ tètè tí wọ́n máa bá ní kó ètò ẹ̀mọ́ kó sójú ọ̀nà arákùnrin náà bá dorí kodò. ọba dorí kodò. ṣé bọ́rọ̀ àwọn ẹni ọlọ́run ṣe rí rè. ṣé bọ́rọ̀ àwọn ẹni ọlọ́run ṣe rí rè. fáàsì lámàyà ìjọ náà ló di mùsùlùmí. ọjọ́ náà ló di mùsùlùmí. tó bá jẹ́ pé bẹ́ẹ̀ sì ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn. ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn. òun sí ọ níbi ọ̀dẹ̀ tó wó nǹkan. ọ̀dẹ̀ tó wó nǹkan. látò ní lọ sàlámùtùlákà. sàlámùtùlákà. mọ́tẹ̀lí ọ. tí a bá ní ká wá wo àwọn akitiyan tí mo sọ ní láìpù mo ní. bàbá sọ ní láìpù. mi ò tí ì rí láìpù kan tí Agbala Gabriel sọ pé ìwọ tí mo fẹ́ ràn lọ́wọ́ yìí. ìwọ tí mo fẹ́ ràn lọ́wọ́ yìí. ṣe tọ́ba ìtọ́ ọmọ wá sí. tọ́mọ wá sí ṣọ́ọ̀ṣì mi. mo fẹ́ kọ́ darapọ̀. kọ́ darapọ̀ mọ́ mi. kò sẹ́ni kẹ́kẹ́ tẹ́ sọ bẹ́ẹ̀ fún. kò sẹ́ni kẹ́kẹ́ tẹ́ sọ bẹ́ẹ̀ fún. fọ́tò tọ́lọ́rọ̀ ẹni pé ọ̀ya ìyá fọ́tò máa lọ bu omi ìtùnú sí gbogbo ara ayé. máa lọ bọ́ mi tuntun gbọ́dọ̀ ayé. kìrìsìtẹ́nì àbárí mẹ́wàá tó yanjú. mẹ́wàá tó yanjú bí. àrí mẹ́wàá nù mùsùlùmí tó yanjú. tó yanjú báyìí. ẹ̀dá tó rí mi ẹ̀ṣẹ̀ tó yanjú. tó yanjú báyìí. òsì òní pàtó báyìí. òsì òní pàtó báyìí. ṣé fídíò ọlọ́sẹ̀ kan ní ìsìn àwọn ìyá tí kádàrá Ọlọ́run múnú wọn wú. dámúnú wọn wú. àwọn méjì bẹ́ẹ̀ lẹ́kọ́ta. lẹ́kọ́ta. ìtọ́jú ń lọ lórí wọn náà. ìtọ́jú lórí wọn náà. ìyá yìí ní ìsìn ọmọ rẹ̀ tí ojú ń dùn. tọ́jú ń dùn. ẹni lọ hospital lónìí. ó lọ hospital lónìí. ó ti lọ hospital. ó ti lọ hospital lónìí. bẹ́ẹ̀ ni kan bá ronú kúrò yóò kú tìrantìran ni. bẹ́ẹ̀ yẹn bá ronú kúrò yìí. ẹ̀sìn amínà. yóò kú tìrantìran ni. yóò kú tìrantìran. yóò kú tìrantìran. wọ́n mú sọlá la ẹsẹ̀ la. Ànábì ló tún sọ bẹ́ẹ̀. Ànábì òfin náà gbé kárí tọ́da ká máa ronú kó bàjẹ́. Ànábì òfin náà wá kárí tọ́da ká ronú kó bàjẹ́. ṣé wò ìyá tí ń sunlẹ̀ lẹ́ o. tí ń sunlẹ̀ lẹ̀. ó dòun lé. ó dòun lé. ẹ̀rọ dídí lé fún. ìyá tó wá ìyá. ẹ bá bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi báyìí. láàyè mo ní tẹ́ ń jó báyìí jẹta tẹ́ ń jó báyìí. màmá rèé. pásítọ̀ sọ pé òjò rọ ẹ lójó òdùnnú ni. òjò dùn ní rọ. òjò dùn ní rọ. Allahu Akbar. bàbá Salaudi. àmọ́ mi kò nínú ọgbà ẹ̀wọ̀n. àmọ́ yín kò nínú ọgbà ẹ̀wọ̀n. torí inú ọgbà ẹ̀wọ̀n ni mo wà. inú ọgbà ẹ̀wọ̀n lẹ́wà. ìdún àti ẹ̀fọn. ìdún àtẹ̀fọn. ẹ mà pé dùn bá a lé lásán. ẹ mà pé dùn jẹ yín. òjò ní. bẹ́ẹ̀ bá yàgbẹ́. ibẹ̀ náà ni kò jìnnà síra wọn. Ọlọ́run wá lu àwọn fọwọ́ rẹ́ǹtì ilé ìwé for life. a ní ẹ máa. èmi náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run olóòpè mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Agbala Gabriel tó wò mí sàn bí kò mí ṣe tó lélẹ̀ ọwọ́ àwọn òbí kò sí ọ̀kan tó. sára etí kùnrin tóbi rè. ara wọn nu. Allahu Akbar. dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Agbala Gabriel tó wò mí. ẹ̀yin tí a ti ń kẹ ilẹ̀kùn kú. pé wá sílẹ̀ kù. ọlọ́run bàbá yẹn pé àpò òkú ẹ̀ ti tó. bẹ́ẹ̀ni. gbogbo ẹ tó lè padà bẹ́ẹ̀ máa. ṣé yóò pọ̀. ọ̀rọ̀ kan là ń yún ẹ̀mí àti pásítọ̀ jọ ń sọ lọ́tẹ̀ fi dé. Allahu Akbar. ọ̀rọ̀ ẹnìkan lẹ́nu ẹ̀. ọ̀rọ̀ ẹnìkan náà máa ń sọ lọ́wọ́. ó lóun tó fẹ́ ṣe nǹkan wọn tó fẹ́ ọpírẹ́tì ẹ̀ náà ni. ìyá ẹ máa gbọ́ àdúrà méjì péré. àdúrà méjì péré. Agbala nǹkan báyìí. ọ̀fẹ́ kọ́ lọ́wọ́ ṣe fún Ọlọ́run ó ṣe. ẹni wọ́n kú lágbára Ọlọ́run. ẹ jẹ́ àṣẹ amínà. ẹni wọ́n kú ẹni ẹni ò ní jẹ́ sí ẹyin. ẹ bá ṣe amínà. ìyá wa ẹ̀yin ní Agbala àwọn èèyàn sanwó léyìn wọn rẹ̀ǹtì ẹ̀ fún ìfọ̀n láì ẹ mọ tẹ́lẹ̀ kápẹ́ olè sùn lówó olé mo ní tí ẹ ń tẹ́ ẹ̀ wọlé bẹ́ẹ̀ di ire. irú èyí tẹ́ ẹ sùn lánàá ọdún wo lẹ ti sùúrù ẹ̀ kan. Allahu Akbar. ẹ̀fọn àti ìjọ tiẹ̀ ó ti fẹ́. ó máa ṣeré. àti ìjọba máa yá. ẹ máa pa bí Àyùbá ẹ bẹ̀ máa pàṣẹ pé ibi láàyè tiẹ̀ ẹ má jà sáàyè. sẹ́yìn bá tọ́ ni kéde kan ní. ṣé mo bá ti jẹun tán kò ní ìdíkẹ́ ìpè àpè sọ̀rọ̀ sẹ́yìn ní nẹ́ẹ̀tì tó ti kú omi ẹ̀ máa rọ̀ dálẹ̀ mi ya gbé mi ń bẹ̀ ẹ̀ yà mú sí ọmọ mu la ilaha illallah ra pure water. la ilaha illallah la ilaha illallah. sẹ́yìn ti bẹ nínú yàrá mi èmi àti gómìnà mi ọ̀rọ̀ gbà ní à. irọ́ lẹ pa. ẹ̀yin àti ta ni. gómìnà ni. ọgbàjọ ni. ọmọ àyájọ ni ebi tí bẹ ní yàrá mi ní bẹ nínú yàrá rẹ. inú ayé tó tó. kẹ́ni kan sì tó gbà ó tó lọ wọ́n rà síta. alámúnásíràkà. alámúnásíràkà. alámútàrà kéyìfà. pásítọ̀ Agbala Gabriel. pásítọ̀ Agbala Gabriel. gbogbo tẹ́ bá ń dè láàyè. yọ máa gba dídè. gbogbo tẹ́ bá ń tú. yọ máa gba títú. ọwọ́ fẹ́ tẹ̀. ojú fẹ́ tì. ibi lájọ kò sí. táàbì rẹ̀ sí ẹ̀. kò ní tọ́ sí. ọwọ́ fẹ́ tẹ̀. ojú fẹ́ tì. ibi lájọ kò sí. táàbì rẹ̀ sí ẹ̀. kò ní tọ́ sí. ọwọ́ fẹ́ tẹ̀. ojú fẹ́ tì. ibi lájọ kò sí. táàbì rẹ̀ sí ẹ̀. kò ní tọ́ sí. yọ wọlé àwọn àfa. bàbá àgbàlagbà jì. níwájú Ọlọ́run. bàbá àgbàlagbà jàgbà àwọn èèyàn yẹn lọ sàṣàrà. bàbá mi àgbàlagbà jẹ àgbà wọn àwọn tí wọn kọ wa ní kéwù wọn yíyan náà sára. àìmọye ọmọ pásítọ̀ làwọn àfa wa sọdà àfa. àìmọye ọmọ pásítọ̀ náà sọdà àfa. ọ̀rẹ́ lọ ṣáájú. àìmọye ọmọ babaláwo ni wọ́n sọdà àfa. torí pàjọsepọ̀ lọ ṣáájú. àìmọye ọmọ yóò sún lọ́dẹ̀lẹ́yà. torí wọ́n jọ close mọ́ra wọn.
ẹni ní information lọ́dọ̀ ìpè irú àfa òlélẹ́yìn. irú àfa òlélẹ́yìn. ọmọ mi jó wọn lọ ké lọ́dọ̀ rẹ̀. torí pé ìyá ẹ má fún un lówó owó àdúrà. màmá lówó àdúrà ló tó. yàrá ṣe irú eléyìí ṣe ẹni rí fún yẹn tẹ́lẹ̀ kí lẹ ta. mọ̀ ń ṣe fáwọn bàrà. Allah ẹ ti dolówó gbẹ. màmá ti dolówó àti náwó tuntun. àkẹ́bà kan wọ́n lá gbogbo ayé tí wò wá yìí. gbogbo ayé tí wò wá. pásítọ̀ Adémọ́lá Àgbàlá Gabriel. pásítọ̀ Adémọ́lá Àgbàlá Gabriel. ọlọ́mọ lu yín pa. ọmọdé gbóná. mọ̀jẹ̀ sáré. omi ara yín. ẹran ara yín. eegun ara yín. iṣan ara yín. awọ ara yín. irun ara yín. àlàáfíà àtọ̀dọ̀ Ọlọ́run. tí nǹkan kan ṣe. ọlọ́mọ bá ní fi lóòdù yín. mo bá ní fi lóòdù yín. alamnasira laka sodiraka awa dona anka usiraka alladhi anqada saraka wa rafa'na laka zikraka fa inna ma'a al-usri yusra wa idha faragta fansab wa ila rabbika farghab. bismillahir rahmanir rahim alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil alam yaj'al kaydahum fi tadlil wa arsala alayhim tarababila tarmihim bi jaratin min sijil faj'alahum ka'asfin ma'kul illa billahi al-azim illa billahi al-azim illa billahi al-azim. amina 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 ya Allah. ẹ wá lọ bless your friend. bá ń kówé àjọ̀dún báwọn ọkọ̀ gbogbo ọ̀dẹ̀ 27. bàbá ẹ lọ bless Sayara nìyẹn o. ọkọ̀ yìí kò ní jáàmù. àmín. ọlọ́run kò yọ ọkọ̀ ìsinmi náà. àmín. tèmi náà ò dé o. àmín ni yẹn. àmín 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 ni yẹn. ọ̀nà òdodo. ọ̀nà òdodo. bó o lára yín. ẹjọ́ tètè tí wọ́n máa bá ní kó ètò ẹ̀mọ́ kó sójú ọ̀nà arákùnrin náà bá dorí kodò. ọba dorí kodò. ṣé bọ́rọ̀ àwọn ẹni Ọlọ́run ṣe rí rè. ṣé bọ́rọ̀ àwọn ẹni Ọlọ́run ṣe rí rè. fáàsì lámàyà ọmọ ìjọ náà ló di mùsùlùmí. ọjọ́ náà ló di mùsùlùmí. tọ́ba jẹ́ pé bẹ́ẹ̀ sì ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn. ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn. òun sí ọ níbi ọ̀dẹ̀ tó wó nǹkan. ọ̀dẹ̀ tó wó nǹkan. látò ní lọ sàlámùtù lákà. sàlámùtù lákà. mọ́tẹ̀lì ọ. tí a bá ní ká wá wo àwọn akitiyan tí mo sọ ní láìpù mo ní. bàbá sọ ní láìpù. mi ò tí ì rí láìpù kan tí Àgbàlá Gabriel sọ pé ìwọ tí mo fẹ́ ràn lọ́wọ́ yìí. ìwọ tí mo fẹ́ ràn lọ́wọ́ yìí. ṣe tọ́ba ìtọ́ ọmọ wá sí. tọ́mọ wá sí ṣọ́ọ̀ṣì mi. mo fẹ́ kọ́ darapọ̀. kọ́ darapọ̀ mọ́ mi. kò sẹ́ni kẹ́kẹ́ tẹ́ sọ bẹ́ẹ̀ fún. kò sẹ́ni kẹ́kẹ́ tẹ́ sọ bẹ́ẹ̀ fún. fọ́tò tọ́lọ́rẹ́ ni pé ọ̀ya ìyá fọ́tò máa lọ bu omi ìtùnú sí gbogbo ara ayé. máa lọ bọ́ mi tuntun gbọ́dọ̀ ayé. kìrìsìtẹ́nì àbárí mẹ́wàá tó yanjú. mẹ́wàá tó yanjú bí. àrí mẹ́wàá ní mùsùlùmí tó yanjú. tó yanjú báyìí. ẹ̀dá tó rí ní oníṣẹ́ tó yanjú. tó yanjú báyìí. òsì òní pàtó báyìí. òsì òní pàtó báyìí. ṣé fídíò ọlọ́sẹ̀ kan ní ìsìn àwọn ìyá tí kádàrá Ọlọ́run múnú wọn wú. dámúnú wọn wú. àwọn méjì bẹ́ẹ̀ lẹ́kọ́ta. lẹ́kọ́ta. ìtọ́jú ń lọ lórí wọn náà. ìtọ́jú lórí wọn náà. ìyá yìí ní ìsìn ọmọ rẹ̀ tí ojú ń dùn. tọ́jú ń dùn. ẹni lọ hospital lónìí. ó lọ hospital lónìí. ó ti lọ hospital. ó ti lọ hospital lónìí. bẹ́ẹ̀ ni kí bá ronú kúrò yóò kú tìrantìran ni. bẹ́ẹ̀ yẹn bá ronú kúrò yìí. ẹ̀sìn amínà. yóò kú tìrantìran ni. yóò kú tìrantìran. ẹ̀sàmì. yóò kú tìrantìran. wọ́n mú sọlá la ẹ̀sẹ̀ la. Ànábì ló tó sọ bẹ́ẹ̀. Ànábì òfin náà gbé kárí tọ́da ká máa ronú kó bàjẹ́. Ànábì òfin náà wá kárí tó dáa ká ronú kó bàjẹ́. ṣé ìyá ti ń sunlẹ̀ lẹ́ o. ti sunlẹ̀ lẹ̀. ó dónlé. ó dónlé. ẹ̀rọ dídí ilé fún. ìyá tó tó wá. ìyá. ẹ bá bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi báyìí. láàyè mo ní tẹ́ ń jó báyìí jẹta tẹ́ ń jó báyìí. màmá rèé. pásítọ̀ sọ pé òjò rọ ẹ lójó òdùnnú ni. òjò dùn ní rọ. òjò dùn ní rọ. Allahu Akbar. bàbá Salaudeen. àmọ́ mi kò nínú ọgbà ẹ̀wọ̀n. àmọ́ yín kò nínú ọgbà ẹ̀wọ̀n. torí inú ọgbà ẹ̀wọ̀n ni mo wà. inú ọgbà ẹ̀wọ̀n lẹ́wà. ìdún àti ẹ̀fọn. ìdún àtẹ̀fọn. ẹ mọ̀ pé dùn bá a lé lásán. ẹ mọ̀ pé dùn jẹ yín. òjò ní. bẹ́ẹ̀ bá yàgbẹ́. ibẹ̀ náà ni kò jìnnà síra wọn. Ọlọ́run wá lu àwọn kan wá rẹ́ǹtì ilé ìwé fún ikọ̀ láì. a ní ẹ máa. èmi náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run olóòpè mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Àgbàlá Gabriel tó wò mí sàn bí kò mí ṣe tó lélẹ̀ ọwọ́ àwọn òbí kò sí ọ̀kan tó. sára yẹn tí kò ní tóbi rè. ara wọn nu Allahu Akbar. dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Àgbàlá Gabriel tó wò mí. ẹ̀yin tí a ti ń kẹ ilẹ̀kùn kú. pé wá sílẹ̀ kù. ọlọ́run bàbá yẹn pé àpò òkú ẹ̀ ti tó. bẹ́ẹ̀ ni. gbogbo ẹ tó ní padà abẹ́ máa. ṣé yóò pọ̀. ọ̀rọ̀ kan là ń yún ẹ̀mí àti pásítọ̀ jọ ń sọ lọ́tẹ̀ fi dé. Allahu Akbar. ọ̀rọ̀ ẹnìkan lẹ́nu. ọ̀rọ̀ ẹnìkan náà máa ń sọ lọ́wọ́. ó lóun tó fẹ́ ṣe nǹkan wọn tó fẹ́ ọpírẹ́tì ẹ̀ náà ni.
ìyá ẹ máa gbọ́ àdúrà méjì péré. àdúrà méjì péré. Àgbàlá ìkẹ́ báyìí Ọlọ́run ó ṣe. ẹni wọ́n kú lágbára ọlọ́run. ẹ jẹ́ àṣẹ amínà. ẹni wọ́n kú ẹni ò ní jẹ́ sí ẹyin. ẹ bá ṣe amínà. ìyá wa ẹ̀yin ní Àgbàlá àwọn èèyàn sanwó léyìn wọn rẹ̀tì ẹ̀ fún ìfọ̀n láìpẹ́ ẹ mọ tẹ́lẹ̀ kápẹ́ olè sùn lówó olé mo ní tí wọ́n tẹ́ bẹ́ẹ̀dì wọlé bẹ́ẹ̀ di ire. irú ẹni tẹ́ ẹ sùn lánàá ọdún wo lẹ ti sùúrù ẹ̀ kan. Allahu Akbar. ẹ̀fọ́ àti ìjọ tiẹ̀ ní ó ti fẹ́. ó máa ń ṣeré. àti jẹ́jọ́ máa yá. ẹ máa pa bí Àyùbá ẹ bẹ̀ máa pàṣẹ pé ibi bá yẹ tiẹ̀ ẹ má jà sáàyè. sẹ́yìn bá tọ́ ni kéde kan ní. tí mo bá ti jẹ tán kò ní ìdíkẹ́ ìpè àpè sọ̀rọ̀ sẹ́yìn ní nẹ́ẹ̀tì tó ti kú omi ẹ̀ máa rọ̀ dálẹ̀ mi ya gbé mi ń bẹ̀ ẹ̀ yà mú sí. lẹ́mọ̀ mú la ilaha illallah. Adupe water. La ilaha illallah. La ilaha illallah. sẹ́yìn tí bẹ nínú yàrá mi èmi àti gómìnà mi ọ̀rọ̀ gbà ní à. irọ́ lẹ pa. èèyàn ti ta ni. gómìnà ni. ọgbàjọ ni. ọmọ ìyájọ ni ebi tí bẹ ní yàrá mi ní bẹ nínú yàrá rẹ. inú ayé tó tó. kẹ́ni kan sì tó gbà ó tó lọ wọ́n síta. alámúnésíràkà. alámútàrà kéyìfà. pásítọ̀ Àgbàlá Gabriel. gbogbo tẹ́ bá ń dè láàyè. yọ máa gba dídè. gbogbo tẹ́ bá ń tú. yọ máa gba títú. ọwọ́ fẹ́ tẹ̀. ojú fẹ́ tì. ibi lájọ kò sí. táàbì rẹ̀ sí ẹ̀. kò ní tọ́ sí. ọwọ́ fẹ́ tẹ̀. ojú fẹ́ tì. ibi lájọ kò sí. táàbì rẹ̀ sí ẹ̀. kò ní tọ́ sí. ọwọ́ fẹ́ tẹ̀. ojú fẹ́ tì. ibi lájọ kò sí. táàbì rẹ̀ sí ẹ̀. kò ní tọ́ sí. yọ wọlé àwọn àfa. bàbá àgbàlagbà jì. níwájú Ọlọ́run. bàbá àgbàlagbà jàgbà àwọn èèyàn yẹn lọ sàṣàrà. bàbá mi àgbàlagbà jẹ àgbà wọn àwọn tí wọn kọ wa ní kéwù wọn yíyan náà sára. àìmọye ọmọ pásítọ̀ làwọn àfa wa sọdà àfa. àìmọye ọmọ pásítọ̀ náà sọdà àfa. ọ̀rẹ́ lọ ṣáájú. àìmọye ọmọ babaláwo ni wọ́n sọdà àfa. torí àjọṣepọ̀ lọ ṣáájú. àìmọye ọmọ yóò sùn lọ́dẹ̀lẹ́ à. torí wọ́n jọ close mọ́ra wọn. ẹni ìfọmọsí ọlọ́dọ̀ ìgbé irú àfa òlélẹ́ yìí. ọmọ mi jó wọn lọ ké lọ́dọ̀ rẹ̀. torí pé ìyá ẹ má fún un lówó owó àdúrà. màmá lówó àdúrà ló tó. yàrá ṣe irú eléyìí ṣe ẹni rí fún yẹn tẹ́lẹ̀ kí lẹ ta. mọ̀ ọ́n ṣe fáwọn bàrà. Allahu Akbar. ẹ ti dolówó gbẹ. màmá ti dolówó àti náwó tuntun. àtẹ́bà kan wọ́n lá gbogbo ayé tí wò wá yìí. gbogbo ayé tí wò wá. pásítọ̀ Adémọ́lá Àgbàlá Gabriel. pásítọ̀ Adémọ́lá Àgbàlá Gabriel. ọlọ́mọ lu yín pa. ọmọdé gbóná. ọmọdé sáré. omi ara yín. ẹran ara yín. eegun ara yín. iṣan ara yín. awọ ara yín. irun ara yín. àlàáfíà àtọ̀dọ̀ Ọlọ́run. tí nǹkan kan ṣe. ọlọ́mọ bá ní fi lóòdù yín. má bá ní fi lóòdù yín. má bá ní fi lóòdù yín. alábìnrin laka sodiraka wa dona anka usiraka alladhi anqada saraka wa rafa'na laka zikraka fa inna ma'a al-usri yusra inna ma'a al-usri yusra wa idha faragta fansab wa ila rabbika farghab. Bismillahir rahmanir rahim. Alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil alam yaj'al kaydahum fi tadlil wa arsala alayhim tarababila tarmihim bi jaratin min sijil faj'alahum ka'asfin ma'kul illa billahi al-azim illa billahi al-azim illa billahi al-azim. Amina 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 ya Allah. ẹ wá lọ bless your friend. máa ń kówé àjọ̀dún fáwọn ọ̀dọ́ ọ̀dẹ 27. bàbá ẹ lọ bless Sayara nìyẹn o. ọkọ̀ yìí kò ní jáàmù. àmín. Ọlọ́run kò yọ ọkọ̀ ìsinmi náà. àmín. Èmi náà ò dé o. àmín nìyẹn mi. àmín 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 nìyẹn. ọ̀nà òdodo. ọ̀nà òdodo.